ó jápọ̀ ìròyìn wa lédè àbínibí fún tọ̀sọ́ọ̀mí lóńdé sẹ́tì ìbòyín láti lè ṣe rédíò wa ohun ará ìlú rock city 101.9 fm abẹ́òkúta eniola sodiya lóníròyìn yìí. Ọ̀pọ̀ àwọn èèyàn tó múra láti lọ sí ilẹ̀ mímọ́ mecca lọ́dún yìí ni wọ́n ti fariwo bẹnu wọn pé ẹ̀mí àwọn òbí owó ìrìnà tí wọ́n ní káwọn san lọ́dún yìí ìyẹn owó tó tó mílíọ̀nù kan àbọ̀ náírà lọ́jọ́ ajé ìyẹn lọ́jọ́ kọkàndínlógún oṣù kẹfà kò tí ju àwọn èèyàn ọgọ́rin lọ tó sì san owó náà pé pérépéré fún àjọ tó ń bójútó ìrìn àjò náà ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀kan lára ọ̀gá àgbà àwọn àjọ náà sọ fún iléeṣẹ́ rédíò wa ohun ará ìlú rock city 101.9 fm abẹ́òkúta wípé àwọn èèyàn tó tó 500 ni wọ́n ṣì ń san owó náà díẹ̀díẹ̀ tó sì ti yẹ kí wọ́n ti san tán lọ́jọ́ 12 oṣù karùn-ún tó kọjá. Ọ̀kan lára àwọn ọ̀gá àgbà náà ní ó ṣẹ́ṣe o kí àwọn má lè rí ìdajì pé lára àwọn tí ó yẹ kó rin ìrìn àjò náà látàrí bí ọ̀pọ̀ àwọn èèyàn ṣe sọ wípé owó ìrìnà náà wọ́n gógógó jù sí ti ọdún tó kọjá. Ọ̀kan lára àwọn tó yẹ kó rin ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ náà tí wọ́n sì ti ṣe àyẹ̀wò rẹ̀ fínífíní tórúkọ rẹ̀ ń jẹ́ kamoridin adio jẹ́ kó di mímọ̀ fún iléeṣẹ́ rédíò wa pé òun àti àwọn èèyàn mẹ́fà mìíràn làwọn ti ń gbé yẹ̀wò sọ́tún àti sọ́sì lórí owó náà tó wọ́n gógógó yìí pé bóyá káwọn gba owó àwọn padà. Adélé ààrẹ orílẹ̀-èdè yìí yẹmí òsínbàjọ ti sọ fún àwọn adájọ́ láti tètè máa ṣe ìdájọ́ àwọn tí wọ́n bá gbé wá síwájú wọn lójú náà ti lè má jẹ́ kí àwọn ẹjọ́ máa pẹ́ láwọn ẹjọ́ tó bá wà lọ́wọ́ wọn. Ó ní bí àwọn ẹjọ́ mìíràn ṣe máa ń lò tó ọ̀pọ̀ ọdún kí wọ́n tó ṣèdájọ́ jẹ́ ohun tí ò bójú mu. Òsínbàjọ fi àdùnnú rẹ̀ hàn níbi tí àwọn adájọ́ ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn àjọ elépo àti afẹ́fẹ́ gáàsì nílùú Àbújá. Lára àwọn tó wà níbi ìdánilẹ́kọ̀ọ́ náà láti rí adájọ́ àgbà lórílẹ̀-èdè yìí water onage níbẹ̀ ló ti wá sọ fún àwọn adájọ́ pé kí wọ́n má ṣe máa dojú ẹjọ́ bolẹ̀ lójú àti lè jẹ́ kí àwọn ènìyàn ní ìgboyà kíkún lórí wọn. Olórí orílẹ̀-èdè yìí nígbà kan rí ọ̀gágun yakubu gowon ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn tó ń pè ìpè wípé kí wọ́n fún àwọn darandaran níbùdó ìdaran jákèjádò orílẹ̀-èdè yìí pé kí wọ́n sèwé àgbéjọmọ wọn o torí pé irú ìpè yìí kò lè fòpin sí ìkọlù tó máa ń wáyé láàárín àwọn àgbẹ̀ àti àwọn darandaran tí wọ́n ń di ìhámọ́ra ogun wọ̀. Gowon sọ síwájú sí pé gbogbo ilẹ̀ tí wọ́n bá fún àwọn darandaran náà ló jẹ́ pé àwọn agbègbè kọ̀ọ̀kan lónìí tó sì jẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ jákèjádò orílẹ̀-èdè yìí gba kéèyàn fi ọwọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mu kọ́ má bàa fa họ́wùhọ́wù. Olórí orílẹ̀-èdè yìí nígbà kan rí náà sọ̀rọ̀ yìí níbi ìdánilẹ́kọ̀ọ́ ìjọ Church of Nigeria Anglican Communion Only Diocese ní ìpínlẹ̀ Delta. Ó wá rọ àwọn iléeṣẹ́ aláṣẹ láti tètè wá ìyanjú sí ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n di ìhámọ́ra ogun lọ́kọlu àwọn àgbẹ̀ afọkòṣọ̀rọ̀. Ó wá gbà wọ́n lámọ̀ràn pé tí wọ́n bá fẹ́ sọ ọ̀rọ̀ náà kí wọ́n sọ ọ́ pẹ̀lú ìbẹ̀rù ìdájọ́ òdodo àti ọwọ́ mímọ́ tó lè farahàn nínú ìpàdé ìjókòó wọn pẹ̀lú àwọn darandaran náà. Ó kéré tán àwọn èèyàn tó ti já láìsí níbi ìṣẹ̀lẹ̀ iná tó ṣẹlẹ̀ ní Portugal ló ti tó 64 báyìí tí àwọn 70 sì farapa yánnayànna. Àwọn àjọ tó ń bójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì jẹ́ kó di mímọ̀ pé 90% lórí ìṣẹ̀lẹ̀ iná náà lápá àwọn ká tí èyí tó kù sì wà lójú ìwòye àwọn. Ọ̀pọ̀ àwọn èèyàn ní kú òjijì náà bá lálejò nínú ọkọ̀ wọn àtàwọn tọ́nà wọn ò jìnà síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ tí wọ́n sì fẹ́ sá àsálà fún ẹ̀mí ara wọn ni wọ́n sì kó sínú ìjàmbá ìṣẹ̀lẹ̀ láàbí yìí. Ìjọba ilẹ̀ náà ti wá sọ wípé àwọn ti pàṣẹ ìjọba pàjáwìrì láwọn agbègbè tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí ilẹ̀ Portugal ṣì wà lábẹ́ ọ̀fọ̀ ọlọ́jọ́ mẹ́ta lọ́jọ́ náà ti lè ṣèdárò àwọn ènìyàn wọn tó ṣàgbákò ikú òjijì yìí. Ìròyìn aré ìdárayá. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City ni wọ́n ti ń fẹ́ dúnàádúrà lórí Kelechi Iheanacho àti
inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City. Ọ̀rọ̀ lórí ọjọ́ iwájú rẹ̀ yìí bẹ̀rẹ̀ nínú oṣù karùn-ún nígbà tí àwọn ìwé ìròyìn kan gbé wípé West Ham United ló ti fi ìwé owó tó fẹ́ fi rà á lọ fún un bó tilẹ̀ jẹ́ wípé Leicester City ti ń dún màhúrúmàhúrú náà lórí Jermaine Fordy, Ahmed Musa, Islam Slimani, Shinji Okazaki àti Leonardo Villa báyìí báyìí. Tó kí ń dùn púpọ̀ ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Kò ní jù báyìí lọ fún àkójọpọ̀ ìròyìn wa lédè àbínibí fún tọ̀sán òní. Ẹ wá jẹ́ àtúnjọ pàdé lọ́la lákọ̀tàn nílé iṣẹ́ rédíò wa ohun ará ìlú Rock City 101.9 FM Abẹ́òkúta. Àmọ́ ká tó máa lọ, ẹ jẹ́ àwọn yàgò fún ìjàmbá omi yalé ọ̀gbàráyà ṣọ́ọ̀bù. Rí i wípé ó dá ìdọ̀tí sínú ọ̀gbàrá, ká sì yàgò fún kíkọ ilé sójú ọ̀gbàrá. Omi tí ò lápá, tí ò lẹ́sẹ̀, tó sì ń wọyọrìn túrutú ò ní gbé wa lọ àṣẹ. Ẹni Ọláṣọ́dẹ́à ló ti mú ìròyìn náà wá sétí gbọ́ yín lọ́sàn-án òní. Ẹ ṣeun bẹ́ ẹ ṣe ń tẹ́tí sí wa, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, ẹ ò ní fi gbọ́ ìròyìn aburú o. Ẹ máa yá ṣeun.